àbọ̀rú àbọ̀yè bàbá. àbọ̀yè bó ṣe ṣe ògbó àtọ́ àsọ̀rọ̀ ìwọ̀rọ̀wọ̀ fún. Bàbá ẹ dákun ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé àti orúkọ yín àti ibi tí ẹ wà. Orúkọ mi ni babaláwo Ifátayọ̀ Inúláyéwà Ìṣọ̀lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọdẹ-Òmu ní Ọ̀ṣun State. Nípínlẹ̀ Ọ̀ṣun mo lè fi kalẹ̀ sí. Bàbá a máa ju yín ṣe. Àṣẹ o. Àwọn irúnmọlẹ̀ wọ́n máa fún yín ṣe. Àṣẹ o. Àwọn alálẹ̀ wọn ò ní padà lẹ́yìn yín. Àṣẹ o. Olódùmarè náà a máa gbà fún yín. Àṣẹ o. Bàbá eégún ará ọ̀run, kí ni eégún gan-an? Eégún jẹ́ òrìṣà tí ó ti lé Olódùmarè wá sílé ayé. Òrìṣà ńlá ni eégún jẹ́. Ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn òrìṣà tí wọ́n ti ààfin Olódùmarè wá láti wá tún ilé ayé ṣe. Òrìṣà ni eégún. Òrìṣà. Ẹ ṣeun bàbá. Bó ló wá ṣe jẹ́ lónìí tó fi jẹ́ wípé eégún di gbogbo ohun tí ayé ń bọ̀? Kí ni Ifá sọ gan-an ní pàtó nípa eégún? Ẹ mọ̀ pé tá a bá pe nǹkan ní òrìṣà, òrìṣà jẹ́ gẹ́gẹ́ bí irúnmọlẹ̀. Irúnmọlẹ̀ ń làwọn tí wọ́n ti lé Olódùmarè wá sílé ayé. Nígbà tí wọ́n délé ayé tí wọ́n ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ gẹ́gẹ́ bí Olódùmarè ọba tí ó ní kí wọ́n rọ̀ wá sí agbègbè ibi tá a wà yìí. Nígbà tí Olódùmarè rí pé wọ́n ṣe ní bó ti tọ́ àti bó ti yẹ ni wọ́n fi di òrìṣà tá à ń bọ̀ lọ́jọ́ tòní. Eégún sì jẹ́ ohun pàtàkì. Eégún jẹ́ ohun pàtàkì fún wa lóde ayé torí nígbà tí ilé ayé ò rójú, ilé ayé dàrú, tí àwọn àgbààgbà tí wọ́n fún kan kéjì tí wọ́n dá Ifá. Nígbà tí wọ́n dá Ifá, Elédùà wò pé Ifá tẹ́ ẹ dá yìí, eégún ni ẹbọ Ifá yìí tọ́ sí. A lè dá Fá míì, àwọn bàbá wa mọ̀ dá Fá míì, àwa ga mọ̀ dá Fá míì tó jẹ́ pé yes, wọ́n á sọ wípé Ṣàngó, Èṣù òun ni ẹbọ Ifá yìí tọ́ sí. Eégún jẹ́ òrìṣà tí ń ṣe kíni, tí ń bá wa gbé ohun ẹ̀dùn ọkàn wa, ohun tó ń jẹ́ ìbànújẹ́ fún wa, ohun tá à ń sunkún lé lórí. Eégún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ń ṣe kíni, tí wọ́n bá wa gbé délé Olódùmarè. Tá a bá ní káwò lọ káwò bọ̀, Ifá sọ̀rọ̀ nípa eégún nínú ẹsẹ̀ Ifá Ọ̀ṣẹ́ lọ́wọ́ ọ̀tún, Ọ̀yẹ̀kú lọ́wọ́ òsì. Ifá wí, Ifá ní ṣiṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí yóò jẹ iṣẹ́ ọ̀hún ń bẹ lórí ẹní. A dífá fún wọn nílùú Ọ̀ṣẹ́yẹ̀kú níbi tí wọ́n gbé ń jí, tí wọ́n ti ń fi egúngún ṣe ìwọ̀n ẹbọ. Wọ́n ní kára nílẹ̀ kí wọ́n jàre ẹbọ ni kí wọ́n yá amú ṣe. Wọ́n gbẹ́bọ ní abẹ́ wọn rúbọ, wọ́n gbẹ́rù wọn tẹ́rù. Ifá ní ènìyàn ò sí mọ́ ayédòmíràn. Ènìyàn ò sí mọ́ ayédòmíràn. Gbogbo ẹ̀yin ará ìlú Ọ̀ṣẹ́yẹ̀kú, ẹ̀yin ò mọ̀ pé eégún lorò ilé wa. Tẹ́ rí ìlú tá à ń sọ níbi tí Ifá ti ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣẹ́yẹ̀kú yìí. Bẹ́ẹ̀ ni bàbá. Tẹ́ rí ìlú yìí, wọ́n jẹ́ ìlú tó jẹ́ wípé eégún lorò bẹ̀. Wọn ò fi eégún ṣeré ní ìlú tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ifá ń tọ́ka sí i. Nígbà tó wá yá tán wá ń wò pé wípé iṣẹ́ ò jẹ́ káwọn ráàyè, kinní kan ọ̀làjú ti ń dé, kinní kan wọ́n wá sí kinní, wọ́n wá bọ̀, wọ́n wá pátì, wọ́n sọ̀rọ̀ eégún bí wọ́n ṣe ń ṣe kinní
bí wọ́n ṣe ń ṣe é tẹ́lẹ̀ mọ́ báwọn baba ńlá bá wọn ṣe fílẹ̀ fún wọn. Ló wá di wípé wọ́n á wò pé kíní ọ̀hún ò rí bí ṣe rí fún àwọn mọ́. Àwọn máa jèrè àjẹjù inú wọn dùn ayọ̀ wọn ń kún. Àgàn ń tọwọ́ àlàbòsùn àbòyún ò lè ń bí wẹ́rẹ́. Ló wá di wípé gbogbo ẹ̀ wá ń dàrú. Àgàn ò tọwọ́ àlàbòsùn mọ́. Ojú ọ̀run pàwọ̀dà fún wọn. Elédùà ń ṣe kíni? Elédùà ń fi ìyà rẹ̀ jẹ wọ́n nítorí wípé wọn ò ṣe kíni, wọn ò ké pe àwọn ará ọ̀run wọn mọ́. Torí n tí eégún wà fún nìyẹn, à ń fi eégún pe àwọn ẹbí wa tí ń bẹ lọ́run ni. Àwọn ẹbí ọ̀run yìí náà wá ṣe kíni, wọ́n á bẹ̀rẹ̀ sí bínú sí àwọn ìlú wọ̀nyí. Àwọn afọkàn kejì wọn ní kàn gboko àwo lọ. Nígbà tí wọn ó dá fáwọn òródù méjì lójú ọpọ́n, wọ́n rí ọ̀sẹ̀ lọ́wọ́ ọ̀tún ọ̀yẹ̀kù lọ́wọ́ òsì. Ifá ní orò tí baba ńlá baba yín fi lẹ̀ fún yín, èyí ṣe tẹ́ ẹ pátì ẹ ṣe mọ́. ẹ tẹ́ ẹ ṣe mọ́. Gbogbo wọn bá ṣe kíni, wọn bá bẹ̀rẹ̀ sí wojú ara wọn. Nígbà tí wọ́n wá ní bàbá o ká mọ́ fọ̀rọ̀ gùn, kí lorò ọ̀hún? Babaláwo eégún ni Ifá ń tọ́ka sí ń bì yìí o. Wọ́n bá ṣe kán bá parọ́ pé eégún náà lóró, eégún lóró lé wa, eégún lóró wa. Wọ́n ní ṣégún ni eégún táwọn ọ̀bọ táwọn ò sí bàbá wa ṣe é ṣe mọ́. Sóò ni ó ń da ìlú wa láàmú tí ò jẹ́ kí eku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kágàn mọ́ tọwọ́ àlàbòsùn. Babaláwo bá ní ẹbọ lẹ́rù o, ẹbọ tá a sì rú yìí eégún ni ó gbé. Wọn ò pe fálékè, bẹ́ẹ̀ ni wọn ò pèsè lólè, wọn ò wojú ọ̀run sùsù bí ẹni tí ò ní kú mọ́. Wọ́n gbọ́rú ẹbọ ń jọ̀hún àná, wọ́n rúbọ. Nígbà tí wọ́n rúbọ, ìpẹ́kẹ̀ ìjìnà gbogbo wọn ń bára wọn lárùúṣẹ́ ogun. Wọ́n ń bára wọn lárùúṣẹ́ ogun nínú Ifá ọ̀hún fi kì fún wa wípé Ifá ní òṣìṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tí ó jẹ sí ọ̀hún ń bẹ lórí ẹrẹ́, ní adé á fún wọn nílùú Ọ̀ṣẹ́yẹ̀kú. Níbi tí wọ́n gbéjí tí wọ́n ti ń fi gúngún ṣe wọ́n bọ, wọ́n ní ká nílẹ̀ ẹ̀bọ ní ká yá mú ṣe, wọ́n gbẹ́bọ ní abẹ́ wọn rú, wọ́n gbẹ́rù wọn tẹ̀rù. Ifá ní ènìyàn sí láyé máa yé dòmí. Gbogbo ará ìlú Ọ̀ṣẹ́yẹ̀kú, ẹ̀yin ọmọ pé gúngún lóró ilé wa. So egúngún jẹ́ irúnmọlẹ̀ tó ti lé Olódùmarè wá, tó sì jẹ́ ohun pàtàkì fún wa láti ṣe kíni, láti máa bọ̀, láti máa fi ké pe àwọn ẹbí tá a ní lọ́run. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.